Orin Dáfídì Ògún. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Kí orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ẹ láti ibi mímọ́. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó sì rántí gbogbo ẹbọ rẹ. Kí ó sì gba ẹbọ sísun rẹ. Kí ó sì fún ọ gẹ́gẹ́ bí ti èrò ọkàn rẹ. Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa yóò hó fún ìhó ayọ̀ nígbà tí ó bá di aṣẹ́gun. Àwa yóò gbé àsíá wa sókè ní orúkọ Ọlọ́run wa. Kí Ọlọ́run kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nísinsìnyí, èmi mọ̀ wípé Olúwa pa ẹni àmì òróró rẹ̀ mọ́. Yóò gbọ́ láti ọ̀run mímọ́ rẹ̀ wá, pẹ̀lú agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn mìíràn gbẹ́kẹ̀ wọn lé kẹ̀kẹ́, àwọn mìíràn gbẹ́kẹ̀ wọn lé ẹṣin. Ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀lé orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀ ní eékún, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, a sì dúró ṣinṣin. Olúwa fi ìṣẹ́gun fún ọba. Dá wa lóhùn nígbà tí a bá ń kígbe pè é.